Mama ronú sí. Wọ́n ti gbé wá fèmí lẹ́nu wọ́n ti gbé wá. Oya mo ti gbọ́. Àwa ni. Lẹ́yìn. Lẹ́yìn.
I love ọ̀rẹ́ ronú rẹ̀ o lásìkò tó lọ mo ń sọ jẹ́jẹ́ láyé bá o jẹ́jẹ́ láyé bá o jẹ́jẹ́ láyé bá o ọ̀dọ́ sẹ́yìn jẹ́jẹ́ láyé bá o jẹ́jẹ́ láyé bá o jẹ́jẹ́ láyé bá o jẹ́jẹ́ láyé bá o ọ̀dọ́ sẹ́yìn jẹ́jẹ́ láyé bá o ọmọléwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé bá ẹgbẹ́ gẹ́gẹ́ ọmọléwé ẹgbẹ́ gẹ́gẹ́ ò dá ẹ má wọ bẹ̀rù ọmọléwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé bá ẹgbẹ́ gẹ́gẹ́. Kí ló ṣẹlẹ̀ sí ẹ tó ń wo mìíràn tó ń darí ẹ? Àlùbọ̀ in love with who o? Sulene. Baby. In fact, Oreyan fall in love with Tony. Ṣé kò fine? Ó fine pa. In fact, ẹ fit ara yín bàjẹ́bàjẹ́. Kí ló wá ń ṣe iwájú mirror? Wọ́n rí post ẹ̀. Kí ló sọ? Wọ́n àti post ẹ̀. Mo ṣe máa post ẹ̀. Post ẹ̀. Àbí mi ò fine. Ó ti fine jù. Ìfàgẹ́ tó fi tẹ̀ gan náà nìyí. Ó fi ọ̀yọ́ nù. I love you. Ṣé ẹ ti ṣe ìranù tó fẹ́ ṣe tán? Àbó lọ sí ìka àwọn. Má bọ̀ níbi báyìí lọ sí ẹ̀ẹ́dẹ̀kọ̀. Ilé ìwé jẹ́jẹ́ ló gbà ó sùn gbọ̀ngbọ̀n. Ọmọléwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé bá ẹgbẹ́ gẹ́gẹ́ ọmọléwé ẹgbẹ́ gẹ́gẹ́ ò dá ẹ má wọ bẹ̀rù ọmọléwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé bá ẹgbẹ́ gẹ́gẹ́. Debbie, Betty nǹkan mo fẹ́ gba handout mi. Campus. Oh! Lẹ́lẹ̀. I love you. Look at you. Sarah. Onífẹ́ mi, pẹ̀lú condition yìí. Èmi tó jẹ́ pé ó máa tó kó wa ní economics. Ó máa ń ṣẹ́jú sí mi. Pẹ́pẹ́ èmi fine boy. Wọ́n ló nífẹ̀ẹ́ mi. Fine. Fine girl, sexy. Oh, fine. Joel. Oh, fine. I love you. Mama sọ pé o love mi mọ́. Mama ro. I love you. I love you so much. Together. My love. Ọ̀gbẹ́ni tó bá gbọ́dọ̀ wá sọ pé nǹkan ń bẹ hostel yìí ló jẹ́ bẹ́ẹ̀ nínú ọgbà wa náà o lè imagine Sùlẹ́lẹ́ àti Debbie ọ̀nà fẹ́ máa rí. Báwo ni ẹ ṣe possible? Ẹ̀bọ̀ ìwọ máa rí èyàn ni kí wọ́n máa sọ ó mọ̀ pé ṣe èèyàn ìṣe ẹranko. Ok now jẹ́ kákan assume pé ńgbà tí Sùlẹ́lẹ́ kọ́kọ́ rí Debbie pé ọmọ rèé o fẹ́ toast ọmọ yìí o báwo ló yẹ máa kọ́kọ́ bá sọ́nà. Ìyẹn náà ni òye mi tó ń sọ̀rọ̀ ọ̀nà wa ní hello baby I love you talk your own. Káwọn ìmáyé kò báwo ni ẹjọ́ abẹ́ dáhùn. Ọwọ́ ikọ̀ ń bẹ lóòótọ́ ní ọgbà. But Ọlọ́run try ẹ jẹ́ kákan máa yin bàbá God pé bàbá ẹ ń try o. Kí ni nǹkan tó sọ? So Ṣé o pé ìwà máa bẹ́ẹ̀kì? Ọ̀gbẹ́ni farabalẹ̀ kí ló bàbá fara ẹ̀ kí ló dé tó ń tẹ bí mọ́lẹ̀ báyìí lórí Ọlọ́run.
ṣé mo pé nígbà tó ti lè wọ́n dà rí pé àjọ ìyá ni. báwo ni wọ́n ṣe mọ̀ kọ́rọ̀ tiẹ̀ náà sọ èèyàn tó ti kú wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ èèyàn tó wà láì wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ so táwọn bá sọ̀rọ̀ ẹ̀ gan pàápàá ó yẹ kí wọ́n gan máa complain pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ nínú. ìbọn gbọ́dọ̀ láìlẹ̀. ó mọ̀ pé pàdílé mi àti ẹ̀ mi ò lè ṣí fún ẹ. ṣé pàdé mọ́. kí ló fẹ́ sọ wá pàdí ni wá pàdí for life pàdí for life. má bínú má wọrí má ra yogurt fún ẹ má ra yogurt fún ẹ má ra yogurt fún ẹ. ẹyin kọ́ fún mi. ọ̀rẹ́ òye mi o òye mi o ṣé òun nìkan tó ṣe wà jẹ́ sílẹ̀ lẹ́ka ṣe wà sọ pé tó sọ sí pé ọ̀rẹ́ mi pé mo ṣì wọ́n gbọ́n dọ̀tí mi. ẹ̀bọ̀ on a very good day náà ṣe bọ́dọ̀ lásán làkàn sọ náà ṣe báwo ni wọ́n ṣe mọ̀ kó o báyìí kọ́ lọ bá sọ lọ́gbà pé ọ̀rẹ́ ó mọ̀ kò sí lọ́kọ́jọ́ ọ̀rẹ́ kò sẹ́nìtì ó fèmí lẹ̀ ọ̀rọ̀ lásán ni mo sọ náà mi ìṣàgbàyàwó ẹ̀ àbí mo gba arúgbó lọ́wọ́ ẹ̀ mi ò gbà ẹ lọ́wọ́ ẹ̀ náà kó fèmí lẹ̀ jàre. kí lẹ́yìn tó dúró tó ń wò. wọ́n á ta mi sí mi lára jàre. so tó yóò fẹ́ wet flower pẹ̀lú mi sí torí ẹ̀ ló fi kàn gbé sójú. orí pé òun rò kò ní ìra mi rẹ. dáadáa. ó ti ẹ̀gbọ́n náà lè. mo fẹ́ nípò ògbọ́n nípa Tòkunbọ̀ Súlẹ̀lẹ̀ àti Débọ́lá Àjọkẹ́. àwọn yẹn àwọn àrìndì méjì. ṣé tó ń fọ ọ̀rẹ́ rẹ rìn. lọ́rẹ́ ẹ̀ ṣe bí best friend ti tiẹ̀ ni rúmi ẹ̀ kan ni. tó yà kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. ní sùúrù jẹ́ kí n demonstrate bóyá máa kiss tó bá ti fẹ́ wẹ̀. ṣé mo pọ́wọ́ Àjọkẹ́ yẹn. jẹ́kẹ̀ mi ṣe bí Súlẹ̀lẹ̀. Àjọkẹ́ ọwọ́ òkè kúrò lẹ́yìn lọ́lẹ̀. You may kiss the bride. mo fẹ́ kiss. Rubbish tó ń ṣe. mo gbé o. Ó ga. báwo lọ tiẹ̀ ṣe fẹ́ máa bára wọ sùn. Christiana ẹnu ẹ kò ń yé sọ̀sọ̀kùsọ̀ tó lè lo èrí fúróbótó bíi rọ́ọ̀kì ọba ìtàgbẹ́. ó yá kúrò. Ó ga jàre dáhùn kó jẹ ní dáhùn kó jẹ àwọn ọtí mọ́ ìní lára wọn fún ìyẹn ṣọmọ bọ̀. kí wọ́n lè ṣọmọ bọ̀. mo dẹ̀ ní ìdọ̀kọ̀ àbúrò rẹ̀ fún ìlú àgbọ̀jọ. ṣé mo lù gbọ́jọ? Olú gorgeous. Ilé ìwé jẹ́jẹ́ ló gbà ó sùn gbọ̀ngbọ̀n ọmọléèwé. hangover mo ti yóò bí ìlú máa ń sọ fún òun gbọ́rọ̀ kó tó máa ń parí nìyẹn. ṣúrí ló ní àwọn bọ́ ìṣe máa ń wà bẹ́ẹ̀ tí máa ti bá wọn bẹ́ẹ̀ nígbà máa fẹ́ kọ́ mọ̀ pé nǹkan strong mo dúró dáadáa gbàgbé àwọn onígbọ̀gbọ̀ ló fẹ́ sọ pé wá súnmọ́ àṣírí mo dá ìkẹ́ wá ń já tí bá ti kàn tí bá control ẹ̀ tó bá mú ṣe ló ṣẹlẹ̀ lọ́tẹ̀ yìí o. sọ̀rọ̀ ó mú kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ fún ẹ. mi tí mọ̀ wọ́n sọ pé ṣé mo mọ̀ ọkọ tó fẹ́ sọ ni mi mọ̀ ọkọ tó wà nú ẹ̀. mo lè fẹ́ lófo má lè downgrade mi tó bá downgrade mi máa dùn mí. ọ̀rẹ́ mi èèyàn mi ní ẹ mi ò lè jójú ẹ̀ wọ́n náà mọ̀. Debbie ṣe èèyàn kan wà tó perfect tí wọ́n gbé bóyá wà yìí. kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀. Debbie gbàgbé ìjọba orúkọ ti báyìí kiri pẹ̀lú Debbie yẹn. Súlẹ̀lẹ̀ the same pattern náà làwọn méjì yẹn so kí wàá ló ṣẹlẹ̀ pẹ̀lú Debbie. gbàgbé pé the same pattern tí mo ṣe wà yìí mo fún ẹ lófo mo ń já ẹ pọ́n because mo mọ̀ pé one on one àjọ wà ní one on one tí mo dẹ̀ ń sọ fún ẹ yìí kò gbọ́dọ̀ dé 2 on 2 ní sùúrù ó máa ń bẹ. mo ń gbọ́ Debbie kí ló ṣe. Súlẹ̀lẹ̀ ò lè máa bẹ̀rẹ̀ ní jáàgì wọ́n Debbie ṣorí nǹkan tó pé yẹn tó fi ń darí mi gbọ̀ngàn ní láìpẹ́ mi kò lè máa tọ́jú ẹ̀. ṣé kò ṣe pé Nokia wà lórí ẹja Debbie Samsung. big boy ní ẹ ṣé o fẹ́ máa stay mi ni kí ló ṣe ẹ̀ o lè máa stay wa now Debbie of all people
máa wò jẹ́ kí sọ fún ẹ ní sùúrù mo ń gbọ́ ní ẹ sùúrù adéyẹ yù torí dẹ́rù lóye wà ẹ́ alákùá tí bá as in máa change as in ẹ̀yin gan ẹ̀yin máa já as in I go change am. ó dà pé lọ́ọ̀kì àwa lórí ẹ̀. ní sùúrù náà ní sùúrù lọ́ọ̀kì àwa lórí ẹ̀ ṣe ti yẹ. a sì lè rí iṣá kò já àwọn ọmọdé gbé ń bẹ bá sáyà ń bẹ lásán gan-an gan máa help ẹ̀ àti gbogbo ń bẹ ara ẹ̀ máa gbọ́ gbúrò irú sùnẹ́lẹ̀ kí ló fẹ́ ṣe D for David. Ilé ìwé jẹ́jẹ́ ló gbà ó ẹgbẹ́gbẹ́ ò dá ẹ bá wọ̀ bẹ́ ó ọmọléèwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé bá ẹ ṣe jẹ́jẹ́ ó ọmọléèwé ẹgbẹ́gbẹ́ ò dá ẹ bá wọ̀ bẹ́ ó ilé ìwé ṣóun lóbìnrin ẹ lọ ó lọ́wọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ ò dá nǹkan kan ń bani lórúkọ jẹ́ ìwà jàgídíjàgan. mo bẹ́ẹ̀ Debbie. ọ̀dẹ̀ ni ẹ́ ó rí bí mo ṣe dùn báyìí wá ní kò ń béèrè Debbie. pé mo bẹ́ẹ̀ olólùfẹ́ mi. ṣé o mọ̀ wípé ìwọ ni mò ń dúró dè látàárọ̀ ni mo ti mọ̀ pé máa wá Debbie wá mo dẹ̀ ó ṣe mo ní ìfẹ́ rẹ̀ ìbẹ̀ jẹ́ kájọ máa fẹ́ ẹ̀. ó tàn mí ni. mi ò tún ẹ má kó ẹ̀yìn sí mi mo nífẹ̀ẹ́ tọkàntọkàn ni. ó yá kájẹ sọ pé ká sọ pé wípé mo sọ pé mo nífẹ̀ẹ́ ṣé ìwọ lè fẹ́ mi ni. ó ṣe kó ẹnu fẹ́ sí mi ó sọ pé ó nífẹ̀ẹ́ mi náà pé àti ìfẹ́ kí n fẹ́ ní jẹ́ kó máa fẹ́ Debbie rárá pé ó kó nífẹ̀ẹ́. Ọ̀fẹ́ tọ̀ mí sẹ́wọ̀n ni kò fi mí sílẹ̀ ọ̀fẹ́ tọ̀ mí sẹ́wọ̀n ni o. ṣùgbọ́n kí wọ́n máa sunkún má jẹ́ kí n sunkún mo nífẹ̀ẹ́ àwọn ọjọ́ ìwọ̀n mo nífẹ̀ẹ́ nítorí ẹ̀ mo fi lọ kọrú aṣọ yìí mo lọ ṣe nítorí ẹ̀ single and gorgeous. ṣé kò nífẹ̀ẹ́ mi. mo nífẹ̀ẹ́ lóòótọ́ tọkàntọkàn jù ú súnmọ́ mi nífẹ̀ẹ́ ó yà súnmọ́ mi. wàá nù mí. nínú mi. Debbie. Síta. Ọmọ Àdìgún. Ọmọ nice. Ọmọ balẹ̀. Tọ́jú ló kọ. Ọmọ wedding day. Àfẹ́sùlẹ̀ náà. Abọ́nàrọ́ka. Ṣé ọmọ ìjọba yìí. Àwọn ìtìdẹ́lẹ̀ àgbẹ̀sùlẹ̀ náà. Kí ló dé? ṣé ayọ̀ lẹ́yìn yọ̀ yìí. Wọ́n bí sọ́ọ́rì mẹ́ta ni. ṣé o lọ fún lecture ọ̀yà lecture. Ìwà pẹ̀lú Debbie lọ. ìtorí ẹ̀ ló fi kọ́ Ọba wéègì jẹ. wo Sádìgbò tó bá gba ẹ mú ọmọ mi balẹ̀ tó bá rún ẹ. Àdìgún tó ti pẹ́ tó jẹ́ pé ọ̀rẹ́ tèmi ni mímí kí bẹ́ẹ̀
kọ́ ni gbogbo orin gbàmú èmi mo kọ́ fún èmi máa kọ́ ni fún. ẹ wà ní lọ Debbie ó fẹ́ lọ class á padà wá báyìí. máa lọ. sọ̀rọ̀ ti pé ẹ sọ pé a máa wọlé. tó bá dé. kí ló dé gan. máa wé ẹ. má jáde o nítorí tó mọ̀ pé mi kì í fi báyọ̀ ṣeré má jáde o. jẹ́jẹ́ láyé gbà ó. ọmọléèwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé gbà ìṣe jẹ́jẹ́ ọmọléèwé ẹgbẹ́gbẹ́gbẹ́ ò dá ẹ má wọ̀ bẹ́ o. ọmọléèwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé gbà ìṣe jẹ́jẹ́ ọmọléèwé ẹgbẹ́gbẹ́gbẹ́ ò dá ẹ má wọ̀ bẹ́ o. Great concepts. Oh, let's someone. See that data. tí ọ̀dẹ̀ yẹn wù mọ́ bọ́dẹ̀ mi sí lẹ́lẹ̀ wọ́n wá ń fẹ́ Tòkunbọ̀ sí lẹ́lẹ́ ọ̀dẹ̀ ní òrírò èmi tí mo láìkẹ́ tí ó gbọ́rọ̀ mi ni èmi tí mo lè kọ́ lọ́sàn fún ẹ ìwọ náà wò ọ̀nà wọn wẹ́ẹ́rì lè mo gbé ṣọlẹ́ náà wọ́n fọ́ọ̀nà rosa mo tán lọ kíláàsì ni mo tán lọ wà lọ ń bá ọ̀dẹ̀ yẹn kò láìpẹ́ mo ṣe kẹ́kẹ́ sọ̀rọ̀ kan kò tún wá lọ kíláàsì fún mi tó lọ bá. Tani. Ìwọ o fẹ́ kí n sọ fún ẹ o fẹ́ kí n sọ fún ẹ nǹkan tó yẹ fẹ́ sọ fún ẹ ni pé mo fẹ́ fẹ́ ẹ èmi ni mo fẹ́ fẹ́ ẹ èmi ni mo láìkẹ́ Sọ fún mi. mo lò láìkẹ́ lọ bá Christiana mo láì Christiana mo gbọ́dọ̀ sọ fún Christiana pé ìwọ ìwọ ló wá tó sùn o believe. Sílẹ̀ yọ̀ pé ṣé láíláí. Ṣé kí n mú ẹ lọ síbi tó wà? Ṣé kí n mú ẹ lọ síbi tó wà? Ó yá. Kí n tó mú ẹ lọ. Sọ fún mi pé o ti gbà fún mi. Sọ pé o ti gbà fún mi. Mo ti gbà. O ti gbà fún mi. Ó yá kọ́kọ́ sọ fún mi. I love him. You love me too. Ó yá sọ fún mi. I love him. Máa mú ẹ lọ, a máa mú wọn, máa mú. Tàbá ti mú wọn, o ò ní bá sọ̀rọ̀ mọ́ o. Ìlẹ́rẹ̀ ò ní bá sọ̀rọ̀ mọ́ o. Ò bá sọ̀rọ̀. Love her. I need witness. I need witness. Ta ló wà ní? Ta. Ìta wà dání. Kó má dàbí pé ò ń parọ́. Mọ̀ wọ́n lè fẹ́ parọ́ mímọ̀ àti ẹ̀. A máa mú èèyàn kan dání. Wọ́n máa mú wọn báyìí. A máa mú wọn báyìí. Ọwọ́ ló máa fi mú ìgbẹ́. A máa mú wọn. Bẹ́ẹ̀ ká lọ. Ọmọ pé mi love ẹ. Ìfẹ́ òtítọ́ lè mi ní sí ẹ o. Say you love me. I love you. Jalo bata jalo. Okay. Sílẹ̀ Tòkunbọ̀. orí mi. Jẹ́ kí n rí ẹ̀ náà. ṣé mo pé mo nífẹ̀ẹ́ gan o. Ó nífẹ̀ẹ́ mi. Kí ló dé tó fi wá lọ bá Débọ́lá Àjọkẹ́? wọ́n máa ń gbé wá ní wọ́n ti gbé ìfẹ́ ìwà wá ń gbà ẹ̀ ní nígbà tó ń gbé ìfẹ́ dé mo ti nífẹ̀ẹ́ jù. Ó ṣe é jù. ṣé béèrè kan kémi náà ṣe bẹ́ẹ̀.
lè pa bàbá aládùn torí tiẹ̀ o. Really? You know them my little. Ni máa sanwó ilé mọ́ nìyẹn. Kí ló fi? Kí ló wẹ tó káwọ́ sórí tó ń tuntun? Christiana. Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ jọ. Ọlọ́run ṣeun. Lọ́kọ̀ tí mo. Mo gbé o. Ìgbà mi o. Ayé ti dàrú. Kí ló dé? Fi sílẹ̀ jàre, fi sílẹ̀. Máa wà wọn níranù. Christiana. O ti ya wèrè. Wọ́n ló yá mi. Orí ẹ ti dàrú. Wọ́n lórí ẹ̀ dàrú. Òòrọ̀ kan fẹ́. Òòrọ̀kùnrin gbà nínú kámpọ̀sì. Ó wá yí ń bẹ. Ta ní ibẹ̀ sà? Lé. Ọjọ́ ìṣúná ọ̀dà Mama. Ẹ kú ranù. Má sọ̀rọ̀ sí fẹ́ mi o. Má sọ̀rọ̀ sí fẹ́ mi o. Mo gbé o. Christiana. Ṣé ti bàjẹ́? Fi ẹ bàjẹ́. Continue. Ẹnu ẹ ló wà yẹn. Fi sílẹ̀ jẹ́ kó máa kó ṣe ara ẹ̀ lọ. Àwọn wèrè, àwọn ọ̀tá. Kúrò, ọ̀tá kúrò. Lọ́wọ́ ọkọ̀ tiẹ̀. Jẹ́ kí n rí ẹ nínú rúùmù lókè. Ṣé gbogbo ìtọ́ tó ń pọ̀ ní ẹ lórí yẹn ló fẹ́ gbé wá sínú rúùmù tẹ̀mí sùn? Jẹ́ kí n rí ẹ nínú rúùmù. Mama. Báwo lè ṣe kó sílẹ̀? Bóyá olùmọ̀kó ní kó máa pa ọ̀gá landlord fún mi. Tó bá ti yọ apá ọ̀gá landlord, ní máa sanwó lé mọ̀. Ṣorí gẹ̀ ọ̀yà, máa lè dànù ni. Má ti lọ lè dànù. Ẹbí kí n pa ọ́ náà fún ẹni. ẹ̀sùn pẹ̀lẹ́ láyé bá ẹ ṣe gẹ́gẹ́ ọmọlé ìwé ẹgbẹ́ kẹta ọ̀dà ẹ̀ máa wọlé ilé ìwé ṣóun lòbìrún ẹ̀ lọ ònàwọ̀ ẹgbẹ́ kẹgbẹ́ ẹgbẹ́ kẹgbẹ́ ọ̀dà nǹkan kan ìbànújórúkọ jẹ́ ìwà jàgídíjàgan ìwà ló máa bá níbẹ̀ ọ̀rẹ́ ronú rẹ̀ o kásìkò tó lọ mú sọ jẹ́jẹ́ láyé gbà o jẹ́jẹ́ láyé gbà o jẹ́jẹ́ láyé gbà o ọ̀dọ́ sẹ́yìn jẹ́jẹ́ láyé gbà o jẹ́jẹ́ láyé gbà o jẹ́jẹ́ láyé gbà o jẹ́jẹ́ láyé gbà o ọ̀dọ́ sẹ́yìn jẹ́jẹ́ láyé gbà o. ọmọléèwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé gbà ẹ ṣe jẹ́jẹ́ ọmọléèwé ẹgbẹ́gbẹ́ ò dá ẹ má wọ̀ bẹ̀ o ọmọléèwé ẹ̀sùn pẹ̀lẹ́ láyé gbà ẹ ṣe jẹ́jẹ́ ọmọléèwé ẹgbẹ́gbẹ́ ò dá ẹ má wọ̀ bẹ̀ o. ìwé lání kọ́kọ́ ó lọ́ka o mo dá ó níbi tó máa tiẹ̀ dé ó délé ìwé tán ó yàyàkúyà ọlọ́dọ̀lọ́ṣọ́ ṣé yí wá dá arábìnrin olú rẹ̀ o kásìkò tó lọ